Aláyìíkẹ́ mi o, Aláyìíkẹ́ mi o, ọmọ lọ́jọ́ ìbí, ọmọ lọ́jọ́ ìbí. Happy birthday to you, wish you long life, prosperity. Happy birthday to you, wish you long life, prosperity. Kẹ́lí lórúkọ mi, ìgbàlódé ṣáńtà ni, mo wá nítorí Àyìnkẹ́. Happy birthday to you, ẹni ọlá mi Àyìnkẹ́. Ọdọọdún lárórógbó, alọ́dọọdún lára òòṣà. Àyìnkẹ́ gúnlógún ìkúlé, ẹni ọlá mi Àyìnkẹ́. Àyìnkẹ́ mo wọlé dádì rẹ̀, àníṣe kí n má bọ̀ níbẹ̀ yẹn ni. Ikọ̀ akété yìí lọ́gbọ́n, àròmí sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́, ọmọ ọlọ́gà tó ní ìṣẹ́rí. Alákẹ́sàn ni wọ́n pè ẹ́, ẹni ọlá mi Àyìnkẹ́. Àjọkẹ́ wọlé o, Kẹ́lí mọ̀mọ́dé lóde tó ní ọmọ tó lábí egbin. Àpèlé wọn pé dáná ìgbàlódé ìjàntàn ọmọ bàbá Adékìlékún. Nítorí ìta mo ṣe dé lóore lónìí o, ìyẹ́bí torí Àyìnkẹ́ tí sọjọ́ bí ẹni. Ràlímọ̀ o, ọmọ Bọ́lá léṣe bí wọn ò ń pé òun. Oyíndàmọ́lá mo ní o mọ̀ bọ̀ lọ́dọ̀ mi, bí Dàpọ̀ dá mi lóhùn wọn ni ń ké sí lọ́wọ́. Àṣẹ̀ṣà mọ́jọ́ ọ̀dáyọ̀ ló sì mọ̀ ṣe, ìwọ mi ní ilẹ̀ ó sì mọ̀ ga. Ìgbà rẹ tí wọ́n wúwọ́ lọ́wọ́ òkú nígbà rọ́lẹ́kùn. Wọ́n kí ọlọ́dẹ tòní mo fẹ́ lọ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Èkó àdèlè níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ sọ ní kí n mọ̀ bọ̀ níyàbẹ̀ yẹn ni. Èkó àdèlè àrómi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ létí omi. Ibi àǹgẹ́rẹ́ tí ń gbé sáré jẹlẹ́sẹ̀ méjì lọ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Èkó àkété ìlú ọgbọ́n, Èkó àkété ìlú mọ̀. Ilé tí bàbá yín bá ti wọ̀ ró ti lé owó. Àpótí tí bàbá yín bá fi jòkó làpótí àṣẹ. Èkó àrómi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìṣẹ́yẹ ọlọ́kọ̀ ọmọ àfà àwọ̀dòmù, akẹ̀sán balẹ̀ ọjà. Èkó lómi lóló, Èkó lómi lele, ọmọ gbàmùgbàmù onílẹ̀ omi, ọmọ gbàmùgbàmù onílẹ̀ odò òjèrè, ọmọ gbàmùgbàmù odò tí ó ṣe yájú sí. Àbí wọn kọ́ mo sì yọmọ nífa, wọn kúkú lè sì yọmọ òjèrè. Ọmọ oníkò ẹ̀ṣọ́, ọmọ ẹ̀fọn àlàyé, ọmọ àfihàn mọ́mọ́ jẹ̀bi nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àṣẹ̀ṣà mọ́jọ́ ọ̀dáyọ̀ ló sì mọ̀ ṣe, ọmọ wájú ọlọ́kọ̀ ti ṣòwò, ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ ti ṣe ìjìgbà àlẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀, ògèdègèdè ọlọ́kọ̀ ti ṣe yẹbẹyẹbẹ létí omi. Ìṣẹ́yẹ ọlọ́kọ̀ ọmọ àfà àwọ̀dòmù, ọmọ kìtì gbé wọn ló gbére. Ẹnìkan ègbówó kan nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Èkó àdèlè àrómi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ òòṣà ní ẹsẹ̀, mo ní ẹ̀mọ́sẹ̀ kútere. Òòṣà yóò gbóbi kútere, ó gbòdìdì orí lọ́wọ́ ẹni nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣẹ̀ṣà mọ́jọ́ ọ̀dáyọ̀ ló sì mọ̀ ṣe, gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ pátápátá náà ní ìkíọ́. Àtàbúrò àtẹ̀gbọ́n gbogbo wọn ló ní ìkíọ́. Àyọ̀ká ọ̀rẹ́ rẹ̀ náà ní ìkíọ́. Ọmọ adúfowó ṣàyọ̀ká ní ìmọ̀ kíọ́. Ó ní kí wọ́n kìíyọ́ ní gbèjègbèjọ. Àṣẹ̀ṣà mọ́jọ́ ọ̀dáyọ̀ ló sì mọ̀ ṣe, ìwòye mi nínú owó, nínú ọlá, pẹ̀lá ikú tí ń ṣe wàlẹ̀ ọ̀rọ̀ gidi ni. Kẹ̀kẹ́ lílo orúkọ tèmi jẹ́ Àpèdè mọ̀ pé tàná ìgbàlódé ìjàntàn ọmọ bàbá Adékìlékún. Àfọ́tàwọn ẹdín ni wá kógun